Ẹ̀gbọ́n mi obìnrin ló dára jùlọ. Ǹjẹ́ ìwọ ní ẹ̀gbọ́n obìnrin bí? Orúkọ ẹ̀gbọ́n mi obìnrin ni Olivia, àti pé òun ló sì dára jùlọ. Ó fẹ́ràn, ó sì máa ń dáàbò bo èmi àti ẹ̀gbọ́n mi ọkùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Miles. Ṣùgbọ́n mo mọ̀ wípé Olivia àti Miles ló fẹ́ràn mi jùlọ. Mo mọ̀ nítorí pé ní ọ̀sán ọjọ́ Saturday tí ó kọjá, inú mi kò dùn. Mo fẹ́ jáde láti lọ bá àwọn ọ̀rẹ́ mi ṣeré. Títí di ìgbà tí àjàkálẹ̀ àrùn yóò kásẹ̀ ńlẹ̀, bàbá mi àti màmá mi sọ wípé inú ilé ni kí n ti máa ṣeré. Ẹ̀gbọ́n mi ọkùnrin Miles ń fi eré fídíò tí ó ṣe hàn mí nígbà tí ẹ̀gbọ́n mi obìnrin Olivia sọ wípé èmi yóò ṣe àwọn àkàrà òyìnbó kéékèèké fún ìwọ àti Miles nìkan, àti wípé bàbá wa yóò mójútó mi. Àkàrà òyìnbó kéékèèké, mo pariwo nítorí wípé mo fẹ́ràn àkàrà òyìnbó kéékèèké. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Olivia dáhùn, àti wípé wọn yóò sì dùn jọjọ. Mo rò nínú ọkàn mi wípé irú nǹkan aládùn wo ni yóò wà nínú àwọn àkàrà òyìnbó kéékèèké náà. Ṣé àdùn strawberry tàbí àdùn lẹ́mọ́nì, chocolate? Ṣé wọn yóò ṣe àwọn àkàrà òyìnbó kéékèèké náà ní ọ̀ṣọ́? Mo fi máà sílẹ̀ sí ìdí kọ̀m̀pútà alágbèéká rẹ̀. Mo sì lọ sí ẹnu ọ̀nà ìyàrá ìdáná. Mo rí ẹ̀gbọ́n mi obìnrin Olivia tí ó gbé àwọn ìkòkò ìdáná, abọ́ tí wọ́n fi ń ṣe àkàrà òyìnbó kéékèèké àti ìyẹ̀fun wà káàkiri. Ó rìn wá bá mi pẹ̀lú abọ́ tí ó fi ń po ìyẹ̀fun àkàrà òyìnbó kéékèèké náà ní ọwọ́ rẹ̀, pẹ̀lú fìlà àwọn olóúnjẹ lórí. Ó wá sọ wípé àwọn àkàrà òyìnbó kéékèèké rẹ̀ kò tíì ṣetán. Ó wá fi ìyẹ̀fun tó ti pò sí imú mi. Bàbá wa rẹ́rìn pẹ̀lú wa. Wọ́n wá sọ wípé ní sùúrù, sùúrù kẹ̀, mo bi bàbá wa léèrè. Bẹ́ẹ̀ ni, sùúrù, bàbá wa sọ. Ó ń dúró fún ohun kan láì bínú nípa dídúró. Ó dára bẹ́ẹ̀ bàbá, èmi yóò dúró fún ìgbà díẹ̀, mo dáhùn. Nígbà tí mo ń dúró, ohun tí mo ń rò ni wípé adùn àkàrà òyìnbó kéékèèké wo ni ẹ̀gbọ́n mi obìnrin ń ṣe lọ́wọ́? Lẹ́mọ́nì, sprinkle, lójijì. Agogo ẹnu ọ̀nà wá dún. Ẹ̀gbọ́n mi obìnrin Olivia pariwo, mo gbà á. Láti inú ìyàrá ìdáná, mo gbọ́ àwọn ìkòkò ìdáná àti páànù tí ó ń jábọ́. Olivia jáde láti inú ìyàrá ìdáná pẹ̀lú aṣọ ìbòmú àti bọ̀wọ́ oníròbà. Ó sì ṣí ilẹ̀kùn iwájú ìta. Ó sì jẹ́ arákùnrin Carl. Òun náà lo aṣọ ìbòmú àti ìbọ̀wọ́ oníròbà. Ó sì wí pé, ṣé ìwọ ni ẹ̀gbọ́n obìnrin aláṣẹ Olivia? Èmi náà ni, ó dáhùn. Mo gbé wá fún àwọn nǹkan tí wọ́n máa fi ń ṣe àkàrà òyìnbó kéékèèké lọ́ṣọ̀ láti ọ̀dọ̀ arákùnrin Avi. Ṣé wàá gbà á? Ó di dandan màá gbà á. Ó dáhùn. Ó gba àpótí náà. Ó pa ilẹ̀kùn dé. Ó sì sá padà sí inú ìyàrá ìdáná. Mo lè gbọ́ òórùn àkàrà òyìnbó ní ìyàrá ìgbàlejò. Ṣé wọ́n ti jiná ni? Ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Mo wá yọjú sí ìyàrá ìdáná. Olivia rí mi. Ó wí pé kí n yìn ní sùúrù. Ọ̀rọ̀ yìí kan náà, mo dáhùn. Ó sì fún mi ní díẹ̀ nínú ìyẹ̀fun tí a ti pò pẹ̀lú ṣíbí kékeré. Lẹ́mọ́nì, mo sọ, mo sì padà sí inú ìyàrá ìgbàlejò láti wo bí Miles ṣe ń ṣe eré fídíò òmíràn ní orí kọ̀m̀pútà alágbèéká. Láìpẹ́, ẹ̀gbọ́n mi obìnrin jáde kúrò nínú ìyàrá ìdáná tí gbogbo ara rẹ̀ kún fún ìyẹ̀fun. Ó sì sọ pé, mo ní ohun ìyàlẹ́nu fún ẹ̀yin méjèèjì. Mo sáré lọ sí ìdí ọpọ́n ńlá tó kún fún àkàrà òyìnbó kéékèèké. Mo ṣe wọ́n fún ìwọ nìkan kí o lè jẹ́, Olivia sọ. Mo gé díẹ̀ jẹ níbẹ̀. Mo sì rí pé òun ni àkàrà òyìnbó kéékèèké tí ó dára jùlọ. Inú mi sì dùn jálẹ̀ ọjọ́ náà. Ẹ̀gbọ́n mi obìnrin Olivia ló dára jùlọ.